ohun ojú wa lójú rí o ayé ẹ̀ wá wọkọ̀ Èmèrè. Ó ti gbé jòǹbó ó ti gbé jòǹbó ọkọ̀ Èmèrè ló ń bọ̀ yìí o. Ó ti gbé jòǹbó ó ti gbé jòǹbó ó ti gbé jòǹbó ọkọ̀ Èmèrè ló ń bọ̀ yìí o. Ó ti gbé jòǹbó ó ti gbé jòǹbó ó ti gbé jòǹbó ọkọ̀ Èmèrè ló ń bọ̀ yìí o. Ó ti gbé jòǹbó ó ti gbé jòǹbó ó ti gbé jòǹbó ọkọ̀ Èmèrè ló ń bọ̀ yìí o. Ó ti gbé jòǹbó. Ohun owó mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Jagunlabi fọwọ́ jálé agbọ́n agbọ́n tá a lójú agbọ́n tá a lẹ́nu lójú bá wú kọ̀rọ̀bọ̀tọ̀. Chai ayé ẹ wá wo Kàbírù ọkọ̀ Èmèrè èyí tó jẹran súnkún sí dáràn tó gbé jòǹbó. Bí Kàbírù ń lọ lójú títì ẹwà tó mi ló ń rí. Bí Kàbírù ń gọ̀kadà ẹwà tó mi ló ń rí. Bó dòrù gbé lásán ẹwà tó mi á yọjú sí lójú oorun. Ẹgbọ́n kí ni tó fa sábàbí kí ni tó dé gan-an. Àlàní béèyàn bá ti jẹ́ olójú kòkòrò ẹ̀dá olójú kò kúrò tó jẹ́ gbogbo abo ní ń wó láta tírú wọn bá dọ́kọ̀ délé dálé mọ́ kò léèwọ̀. Ọba ńlá akéwì sóò tún dé. Gbẹ̀gẹ̀dẹ̀ ti ń gbiná lẹ́ẹ̀dẹ̀ Kàbírù ọkàn rẹ̀ ti gbọgbẹ́ gidi gan. Gbogbo iṣẹ́ ti dojúrú máa lọ́wọ́ ó ti là kúkú làlà ó jẹran sunkún sí dáràn. Kàbírù gbẹ̀bàlé nídìí ẹwà tó mi ó promise ẹ̀ ní efunanat I love you torí tọrùn ìwọ nìkan ni màá fẹ́. Nígbà òjò nígbà ẹ̀rùn n ò ní fi ọ́ sílẹ̀ nígbà kankan. Kò pẹ́ kò jìnnà Kàbírù fún Ṣaléwá lóyún ńlọrọ̀ bá di gbàgbó síbi ìlú Òṣùpá Ṣàyíìdì. Yorùbá ló sọ̀rọ̀ tó kọ́ni lọ́gbọ́n wọn kò òwe wọn fa kò mọ́ òkun yọ. Wọ́n ní bínú ẹni bá ń dùn ká má ṣèlérí bá a bá ń bínú ó dáa ká má sọ̀rọ̀. Àṣemáṣe tí Kàbírù ṣe tó lọ fẹ́ lòmíì lóyún ń ló bá fẹ́ wà tó mi sílẹ̀ ó lóun ò tí ì ní kápá ìyàwó méjì. Òtítọ́ ni bẹ́ẹ̀ ló kúkú rí. Iṣẹ́ kí ni dérò ní lápá owó kí ló ń bẹ lápò rẹ̀. Ìyàwó kan ti tó fẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé bí ò bá fẹ́ dọ́là ń rẹ̀yìn ó dáa kó rọra máa ṣe. Ifun Àlàní béèyàn bá lówó tí ò bá lè ṣe déédéé kó sojúṣe ẹ̀ bó ṣe tọ́. Ìyàwó yanturu gbẹ̀sọ̀ ó gbọgbọ́n bí ò bá fẹ́ fọlá pìtàn. Nírú àkókò yìí gbogbo ẹni tó níyàwó ńlé mo kí yín púpọ̀ ẹ kú oríire. Ẹni tí èní Èdùmàrè á jogún ìyàwó alálùbáríkà. Ẹni tó fẹ́ lọ́kọ ó máa lọ́kọ rẹ̀ ẹni tí ń wọ́mọ ó máa rọ́mọ àlùbáríkà. Back to the track Kàbírù ọkọ̀ Èmèrè ó ti dọ́kọ̀ délé dálé mọ́ o. Dálé mọ́ ẹ̀rà ló wà Gbẹ̀gẹ̀dẹ̀ gbiná. Ọmọ ti pa fúkálájọ àwọn òbí ògbọ́n lé. Ó ti forí kólé agbọ́n ó forí kómi olóyo. Kíní kan ni ò tí ì jí ó yé yín. Ẹ̀yin fáǹsì mi ẹ listen attentively kí n já yín sí lórí Kàbírù ọkọ̀ Èmèrè. Tí ẹwà tó mi bá ti yọ sí Kàbírù lójú oorun bó sorí ọ̀kadà bó ṣe bí iṣẹ́ ìṣe ni ó máa ṣèyí wára. Kàbírù ń tọ̀ ọ́ lé ọkọ̀ Èmèrè. Ẹ ṣe ẹ̀dùn ó ná kíni gan kí là ń bá ká kábàkàbà bí àkàbà. Tẹ́kọ́tábọ̀ ìwòyí ẹ jọ̀wọ́ ẹ jáfẹ́ yìí kọ́gbọ́n. Ó dá mi lójú gbogbo orí kọ́ là á yàn jẹ. Ẹni ń bẹ nínú ẹni èèyàn ń bẹ nínú èèyàn. Ṣẹ́ránkó ń ṣènìyàn lọ̀pọ̀ ẹ̀dá tó wà nílé ayé. Abara méjì Èmèrè ń bẹ àǹjànú pọ̀ nínú ènìyàn. Kàbírù ọkọ̀ Èmèrè Èdùmàrè nìkan ló lè kú ọ yọ. Bá a bá rọ́ ní sábàbí ó dá mi lójú òòtún ní dánrú ẹ̀ wò. Ó yá ẹ pè mí ẹ gbá mi láago tẹ́ ẹ bá fẹ́ ran Kàbírù lọ́wọ́ 07031174331. Ọba ńlá akéwì mo sọ yìí mo dánu dúró. Ọlá tó ti di kẹranjẹ́gbọ́n tó ń já gbogbo oníṣẹ́ ibi lápé. Béèyàn bá ń hùwà ìbàjẹ́ orin ewì lọ́lásùnkànmí ó fi kìlọ̀ ìwà. Ọba ta ló ń jẹ tájá ń jùrù bẹ́ẹ̀ ò mẹ́rin ṣá ò gbóhùn erin ni. Ẹ ò mọ̀ṣà ẹ ò jíyọ lọ́bẹ̀ ń dán. Ààrẹ agbáṣàgà amúlùúdùn atọpinpin lèmi ń jẹ́ o. Ọba ńlá akéwì tó ń ṣojú mẹ̀kúnnù lọ́dọ̀ ìjọba. Jagunlabi gbàgbọ́ pé ìlò ń bọ́ lọ́wọ́lọ́wọ́. Akẹ́kàkà lójú ọlọ́rọ̀ mọ́ jaya lolo. Ẹni jẹ́ kọminú ẹ̀ tí ò kọminú baba ńlá. Bakúba bá wọn ní gbàlẹ̀.